ó tún ti délé, wọ́n tún ti kọ lẹ́tà sí wàhálà lọ́dọ̀ bàbá gbọ́jú, wọ́n tún ti fàjọgọ̀dì lẹ́sẹ̀ o. Wàhálà tún ti dé, ọ̀rọ̀ yìí tún lágbára. Kí ló dé? Wotowoto yìí ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ta ló máa bá a bẹ jà kí báyìí pé kán tiẹ̀ yógun jà, kán jogun omi, kán jogun ó sinmi? Ọ̀rọ̀ Ràmọ́nì eléri bú ńlọrin gẹ́rígẹ́dì apààyàn òun là ń sọ lọ́wọ́. Everybody ń pariwo justice for Hafsat. Ẹ bá wa bẹ̀ Òṣùpá pé gbogbo àwọn wàhálà eléyìí tún lágbára o. Ẹ bá subscribe sí Akọ TV. Ẹ já wo Wotowoto yóò lọ fà. Eléyìí tó pọ̀, kí ló dé? Ó yẹ comment kọ́tẹ́yìn náà wá rí sí ọ̀rọ̀ yìí. Ẹ subscribe, ẹ bá mi like, ẹ share. Òṣùpá, ẹ bá wa take it easy. Ẹ take it easy, ẹ sinmi. Mo fẹ́ palẹ̀ fún everybody gbogbo pàtí inú òun ní ẹgbẹ́ kan bẹ́ẹ̀. Ẹ ṣàkóso ṣe rí lálẹ́ ẹ̀fọ́ bó ṣe rí. Àwọn tó mọ̀ wọ́n mọ̀ sára. Tó bá sọ wípé wọ́n mọ̀ sára, ajẹ́kó ti bà wọ́n rí. Èèyàn tí ò jago wò lè mọ gráfíìsì òkú. Ọ̀rọ̀ sákẹ́ mọ́ náà ò ń bẹ lọ́rùn òkú nìjí. Bó ṣe ṣe bọ́ sí ìjà láyé gbogbo mi lè. Tí bá tún dé, tí bá dé. Lẹ́ẹ̀bá ẹ̀bá fọ́ sára. Ẹ̀bá fọ́ọ̀nù lẹ̀ ẹ̀bá lẹ́nu ẹ̀kọ́ sọ́kọ́ tó sọ̀rọ̀ àtẹ̀jọ́ tó sọ̀rọ̀ máa sọ̀rọ̀. Tí n bá dé. Wàmọ̀ always ojú ọ̀tọ́ ìyàwó. Ó ní ilẹ̀ tó fẹ́ ká ẹ̀rọ ọjọ́ fẹ́ ṣàkóso bá yìí. Ó ń bọ̀ lẹ́lẹ́kejì ẹ̀ ń bọ̀ sára. Wàmọ̀ bọ́ bá sọ wípé wọ́n mọ̀ sára, ajẹ́ kó ti gbà wọ́n rí. Èèyàn tí ọ̀jagun kò lè mọ gráfíìtì òkú. Ọ̀rọ̀ tágẹ̀ máa ń wò ń bẹ lọ́rùn òkú nìjí. Bó ṣe ṣe bọ́ sí ìjà láyé ọlọ́bí gbógun mi. Òwe gbógun mi ẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀bà tó sálọ. Ẹ̀bà tó rọ̀bẹ̀, ẹ̀bà tó sálọ. Torí pé búrẹ́dì wà, ẹ̀wà wà. Ọlọ́pàá sábẹ́ bí wa láti ní wèrè wúlẹ̀ tó ti bẹ̀rẹ̀. Ó ń sáré níbi wèrè wà nílẹ̀. Ṣèyẹ bọ̀ wá, lójú ọ̀pọ̀ ìyá o. Wọ́n á ní ká má ṣe bí àgbàlagbà díẹ̀ ní ká má ṣe àwọn náà ti ń dàgbà. Àpá ìfẹ́ ká ṣe bí àgbàlagbà kan. À ń bọ̀, a máa ṣe bí ọmọ kékeré. Orí yẹn pé àṣẹ bí ọmọ kékeré. Ọmọ mi wèrè wà nílẹ̀ mọ́. Bàbá sọ wípé búrẹ́dì wà, ẹ̀wà wà, ẹ̀mọ̀ gbówó wà, wèrè tún wà o. Ó ṣe di pé ọlọ́pàá sábẹ́ ní ìwà láti ní wèrè ìwúlẹ̀ tó ti bọ̀ rẹ̀ káyà wèrè. Sọ̀rí ẹlẹ́gbẹ́ ṣáàkì ló bọ́ lè mẹ́ gbogbo la. Gbogbo lálàgbọ̀n márùn-ún wọ́n fọ́. Gbogbo lálàgbọ̀n. Báyé wọ́n bá ìyọ̀ nígbà. Ó ti bá pè náà. Bó ṣe ń ṣe ní ló ń ṣe dà. Báyé kúlẹ̀ bó ṣe ń ṣe ní ló ń ṣe wà. Sísí ló dà. Sọ̀rí ló ti bá pè náà ní ọmọdé bàbá wọn sọ pé òun kò ṣeré lòun. Wọ́n lè ní gbọ́gbọ́ lè bí wọ́n ní bẹ́ẹ̀ lórí ṣe ní. Lórí gbọ́gbọ́ lè bí wọ́n ní bẹ́ẹ̀ lórí ṣe ní. Àlè bá bó ṣe ń ṣe ní ló ń ṣe wà lọ. Àbùràyà yìí bó ṣe ń ṣe ní. Bàálẹ̀ làwọn kò kàkí wò. Sẹ́kọ̀. Ìbá rábọ́ ní pàtì náà ní bàmọ́ ní bàbá wọn sọ pé òun kò ṣeré lòun. Wọ́n lè ní gbọ́gbọ́ lè bí wọ́n ní bẹ́ẹ̀ lórí ṣe ní. Lórí gbọ́gbọ́ lè bí wọ́n ní bẹ́ẹ̀ lórí ṣe ní. Bàálẹ̀ àkíwò. Bọ́lá bàálẹ̀ àkíwò bàálẹ̀. Sẹ́kọ̀. Ìyọ̀wò. Àwọn ọ̀dọ́ mi máa wọlé yìí. Jíjẹ ọjọ́rọ́ àpọ̀sà. Yé kábíyèsí ọ̀rọ̀ ọba. Kábíyèsí ọ̀rọ̀ ọba. Àpọ́nlé ti bá dé bọ́bá. Tí bá tún fún ẹ kò sí ìjó. Kábíyèsí ọ̀rọ̀ ọba. Àpọ́nlé ti bá dé fún. Àpọ́nlé ti bá dé fún. Àpọ́nlé ti bá dé bọ́bá. Tí bá tún fún ẹ kò sí ìjó. Kábíyèsí ọ̀rọ̀ ọba. Olókùn ìwé mi máa rọra. Àwọn òkìlẹ̀ jọba yà èèyàn nílẹ̀. Àìní wàásù. Aláwọ̀ àgbàdo. Èèyàn tó sí ni mo sì ní o MC. Ọ̀gá wa mo sì ní o MC. MC sì ní
yóò padà bí bàbá ẹnu tẹnu lọ ẹnu nìkan ò tẹ̀lé ṣe ọ̀rọ̀ mc ti di panumọ́ àgọ́ ní Sókótó di panumọ́ àgọ́ ní Kaduna ó di panumọ́ àgọ́ gbogbo lọ Ìgbò ó di panumọ́ àgọ́ ilẹ̀ Yorùbá ó di panumọ́ àgọ́ láì agbẹ́tọ́lù gbogbo bó ṣe bá ṣàwò irú wa ògiri wá padà wá gbà fún ẹ̀dá ọmọ ní ọ̀dọ̀ òkú wa sọ́bi gbogbo national lọ́gbà mi panumọ́ àbó ti ìbá tó ń lọ. Wọ́n kọ̀ dá kásílẹ̀ padà wọ́n lọ kọ́ọ̀tù wọn. Àbàbẹ̀jì nọ́mbà tó fọ́ wọn. Oúnjẹ báyọ̀. Ojú sọ́dá. Ẹ̀rù ń bẹ lọ́rùn ògùn nìjí. Bó ṣe ń ṣe bọ́ sí ìjà láyé ọpọlọ bí kò lóde